wa lati ba wa jeri awon kan ti olorun se ninu aye yin awon ti o nbere fun eko bibele won nipa ifiwe ranse a pelu ogo olorun laipe jojo e o gburo wa a fi awon form ti a ti so pe ke bere fun a fi ranse si yin pelu ogo olorun pelu a o bere si a fi awon eko yi ti a nko lori lori radio a o bere si fi awon cassette ranse si awon ti won ba ko we bere ki olorun lodumare ki o fi agbara ati emi ma ti okan olukuluku yin mu to si je ki ese yin ko duro lona igbagbo yi titi ti a fi ba Jesu Kristi oluwa wa pade loni a fe tesiwaju lati bere si wo Jesu Kristi laini ọsẹ to koja a bere si wo Jesu Kristi gege bi ilekun ayeraye ilekun awon agutan eni to je pe lai si re a le dodo olorun lai si re a o le wole ogo lai si re a o le ri ogo olorun ninu aye wa loni a tun fe tesiwaju lati wo eni ti Jesu se Jesu Kristi oluso agutan tooto Jesu Kristi oluso agutan tooto a pelu ogo olorun eko yi o le gba wa nibi ose die iwun agbagbo pe bo ti wo ko ri olorun ti kara re yoo ran ibukun re sinu aye yin mo fe ke gbe bibele yin bayi ke si iwe bibele yin si iwe Johanu ori kewa iwe Johanu ori kewa a o ka lati ese ikini titi de ese ikerinla a bo le je pe a le mo le soro lori gbogbo awon ese bibele yin loni iwe Johanu ori kewa lati ese ikini de ikerinla lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùtàn ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gbo òkè òun ni olè àti ọlọ́ṣà ṣùgbọ́n ẹni tí ó bá bá ti ẹnu ọ̀nà wọlé òun ni olùṣọ́ àwọn àgùtàn òun ni olùdènà yóò ṣílẹ̀kùn fún àwọn àgùtàn gbọ́ ohun rẹ̀ ó sì pe àwọn àgùtàn tiẹ̀ lórúkọ ó sì ṣe àmàna wọn jáde nígbà tí ó bá sì ti mú àwọn àgùtàn tiẹ̀ jáde yóò ṣíwájú wọn àwọn àgùtàn yóò sì máa tọ̀ ọ́ lẹ́yìn nítorí tí wọ́n mọ ohun rẹ̀ wọn kò jẹ́ tọ àlejò lẹ́yìn ṣùgbọ́n wọ́n á sá kúrò lọ́dọ̀ rẹ̀ nítorí tí wọn kò mọ ohun àlejò owó èyí ni Jésù pa fún wọn ṣùgbọ́n òye ohun tí nǹkan wọ̀nyí jẹ́ tí ó ń sọ fún wọn kò yé wọn nítorí náà Jésù tún wí fún wọn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín èmi ní ilẹ̀kùn àwọn àgùtàn olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wá síwájú mi ṣùgbọ́n àwọn àgùtàn kò gbọ́ tiwọn èmi ní ilẹ̀kùn bí ẹnìkan bá bá ọ̀dọ̀ mi wọlé òun ni a ó gbàlà yóò wọlé yóò sì jáde yóò sì rí koríko olè kì í wá bí kò ṣe láti jalè láti pa àti láti parun èmi wá kí wọ́n lè ní iyè àní kí wọ́n lè ní i lọ́pọ̀lọpọ̀ èmi ní olùṣọ́ àgùtàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùtàn ṣùgbọ́n alágbàṣe bí kì í ṣe olùṣọ́ àgùtàn ẹni tí àwọn àgùtàn kì í ṣe tirẹ̀ ó rí ìkòkò ń bọ̀ ó sì fi àgùtàn sílẹ̀ ó sì sá lọ ìkòkò sì mú àwọn àgùtàn ó sì fọ wọn káàkiri òun sá lọ nítorí tí ó jẹ́ alágbàṣe kò sì mọ́ ní àwọn àgùtàn èmi ni olùṣọ́ àgùtàn rere mo sì mọ àwọn tèmi sì mọ̀ mí jẹ́ kí ọlọ́run kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa lónìí a fẹ́ bẹ̀rẹ̀ sí wo Jésù Kristì olùṣọ́ àgùtàn tòótọ́ olùṣọ́ àgùtàn rere àwọn nǹkan díẹ̀ mo rò pé ọlọ́run á jẹ́ kí á gbé yẹ̀wò bá ṣe ń wo ẹni tí Jésù Kristì ṣe lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ àánú ayé tí wọn ò ní olùṣọ́ tí wọn ò rí ẹni tí ń tọ́jú ayé wọn ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé ọlọ́run pèsè olùṣọ́ àgùtàn kan fún wa ẹni tí ó ń bójú wo ayé wa ẹni tí ó mọ àwọn nǹkan tá a nílò àti ọ̀nà tá a lè rìn tá a fi lè bá orí ọ̀fẹ́ ọlọ́run pàdé ẹni náà ò ní Jésù Kristì ṣùgbọ́n kí ni àwọn nǹkan tá a ní láti mọ̀ nípa olùṣọ́ àgùtàn yìí ohun kìíní tí mo fẹ́ kí a kọ́ ó wà nínú ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì ká tó wá lọ kà sí ẹsẹ̀ ìkẹjọ àti ẹsẹ̀ ìkẹwàá lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùtàn ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gbo òkè òun náà ni olè àti ọlọ́ṣà ṣùgbọ́n ẹni tí ó bá ti ẹnu ọ̀nà wọlé òun ni olùṣọ́ àwọn àgùtàn ẹ jẹ́ kí a dánu dúró ń bẹ̀ yẹn Jésù Kristì ó bẹ̀rẹ̀ sí fi yé wa
ba la se le mo iyato laarin ni ti se oluso agutan kan wa ati awon to wa ja wa lole o nkan kini ti an lati kiyesi ti Jesu Kristi menuba to si fi oro Olorun ye wa oni pe oni looto looto ni mo wi fun yin eni ti ko ba gba enu ona wo enu agbo agutan ṣugbọn ti o ba gba ibo miran go oke ohun na ni ole ati olosa ohun na ni ole ati olosa opolopo eyin ti en gbo mi ni wakati yi lk ti wi pe Jesu Kristi o bere si so nipa ole ati olosa ti o fe ja okan wa lole to fe mu ki anu ati ori ofe ati alaafia ti olorun pinu to si ti pese re sile fun gbogbo awon ti o gbagbo lati mu kuro ninu aye wa ole ati olosa yi bibeli so fun wa nipa re pe satani ni o la ti le mo ise satani ninu igbe aye enikeni bibeli so pe ki gba enu ona wole esu ki gba enu ona wole esu ki bere pe jo esilekun fun mi mo fe wole gbogbo awon ti eri ti won rin ninu ese yi gbogbo awon ti satani ti ndari aye won gbogbo awon ti won o ti ni isinmi toto isinmi ayo isinmi alaafia ati isinmi igbala ti satani to nse aye won ni sibatibo ko bere aye lowo won ko gbe skills okan ta dede ja won gba ni okan mu aye won bo ti wu ni o si nse bo ti wu oro Olorun so pe enikeni ti o ba gba enu ona wole o le ni enikeni ti o ba toro aye kuto bẹrẹ si je gaba ninu ije aye eniyan o le ni opolopo eyin te n gbo mi loni e o ke si pe opolopo nkan te n se gbogbo opolopo igba iwa ese tabi awon iwa kan to wa nu aye yin ki se pe gbogbo fe se opolopo gba lo ma ronu pe ese ti mo si n da yi mi fe da ti mo se tulasi je ni pe enikan kan mo ni tulasi pe oni lati bese yi ni pe oni lati gbegbese yi ni ko se se fun o rara oro Olorun so pe ole ni awon ti won ba ibo miran wole won ni duro kan bere lowo re pe jowo fun mi laye ki wa lo e jowo fun mi laye ki n gbaye ninu aye re ifi oke n bere be yen opolopo awon to ti bo sowo satani ko bere aye lowo won ko ti e be won ti lati lo se mu won leru opolopo eyan lo wa nu aye loni ti satani ti mu leru opolopo eyan lo wa ninu aye lo nto je pe siga oti mimu ese agbere lo ti mu won leru elomi wa so je pe to ba ti gbowo osu re tabi to wo ba ti rejo si lowo die bi agba na oni satani ti gbele lara abi to ba na tan ko to tun pada wale elomi ran bo ti n gbo mi bayi o le se ko je pe awon asewo ni satani lo ti gbe sinu aye re gege bi alagba na to ba ti rowo die pepe soup ti won se ni ile lebo ona ni atare lo ra korowo fitile fun yawo e lati jeun nile o da bi eni pe satani on ja lole ko si bere lowo re pe do da fun mi laye satani e bere o le ni ibikibi to ba ti raye to ba ti rapa la wole o tan niyan ati to ba ba teni yen je ati to ba mu ki gbogbo e ko dojuru ko to fi ru aye be sile ko to fi ru eni be sile oro Olorun so fun wa pe looto ni mo wi fun yin eni ti ko ba gba enu ona wo enu agbo agutan sugbon ti o ba gba ibo miran gun oke ohun na ni ole ati olosa gbogbo eyin te n gbo mi ni wakati lk si pe e bere lowo satani pe satani jo wa n fi aisan yi si mi lara aisan kan mi ku aisan magbogun ti satani ti gbe si elomiran lara kò sẹ́ni tó gbàdúrà fún pé ẹjọ́ ẹdákùn ẹ fi irú ẹ̀sán mọ́ kẹ fi ránṣẹ́ sí mi kò sẹ́ni ó béèrè bẹ́ẹ̀ ṣùgbọ́n láì béèrè láì tọrọ àyè ó ní sátani ló rápálá wọn ní ìgbé ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nu ayé lónìí tó sì ń pa wọn lẹ́kún tó ń ba tiwọn jẹ́ tó gbé ìbànújẹ́ tó gbé sínú ayé wọn bíbélì sọ pé olè àti ọlọ́ṣà ó ní ẹnikẹ́ni tí ò bá gba ẹnu ọ̀nà wọlé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé wa lónìí kìí ṣe ìfẹ́ ọlọ́run ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé rẹ lónìí kìí ṣe ìfẹ́ ọlọ́run ìfẹ́ ọlọ́run ni pé kí ìdílé rẹ kó tòrò kí ìwà àtìyàwó rẹ kẹ lálàáfíà kẹ bẹ̀rẹ̀ sí í yọ̀ kẹ rí àwọn ọmọ yín kí wọ́n máa dàgbà káwọn ọmọ náà kí wọ́n jẹ́ nǹkan tó níláárí nínú ayé
ṣùgbọ́n sàtánì olè àti ọlọ́tà ni ibi tó bá rí pé ìgbé ayé èèyàn ó ń tóòrò inú àwọn èèyàn ń dùn yọ ọ̀rọ̀ apálá wọbẹ̀ a ní bóun ni mo ṣe lè da ìdílé yìí rú báwo ni mo ṣe lè ba ti lágbájá yìí jẹ́ báwo ni mo ṣe lè da ti ẹ̀rú iṣẹ́ tí sátánì máa ń ṣe nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣẹlẹ̀ nínú ìdílé rẹ lónìí tó o rò pé nìkan ló ń ṣe o rò pé bàbá kan ni tàbí ìyá kan ló ń ṣe ọ kì í ṣe ẹnì kankan sátánì ni ó lè ni ó sì rápálá wọnú ayé rẹ ni nítorí pé kò tọrọ àyè ọlọ́run ti kára rẹ̀ fún un láyè gbogbo iṣẹ́ tí sátánì ń ṣe nínú ayé lónìí kì í ti ọlọ́run ló fún un láyè bí mo ṣe ń ba yín sọ̀rọ̀ ní wákàtí yìí inú ọlọ́run kò dùn kí sátánì kó ba tiẹ̀ jẹ́ inú ọlọ́run kò dùn kí sátánì kó da ìgbé ayé rẹ rú inú ọlọ́run kò dùn kí sátánì kó tú ilé rẹ ká inú ọlọ́run kò dùn kí sátánì kó gbé àrùn jombo mọ́ ọ lára ìfẹ́ ọlọ́run kọ́ nìyẹn ìfẹ́ ọlọ́run kọ́ nìyí ẹ̀yin ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ ọlọ́run sọ Jésù Kristì ó sọ ní ẹsẹ̀ ìkẹjọ ní olè àti ọlọ́tà ni gbogbo àwọn tí ó ti wà síwájú mi ṣùgbọ́n àwọn àgùntàn kì í gbọ́ tiwọn ìgbà tí àkókò bá tó àókè ti ẹsẹ̀ yẹn dáadáa ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé kẹ́ ẹ tiẹ̀ tó gbọ́ ìwàásù ọ̀rọ̀ ọlọ́run kẹ́ ẹ tiẹ̀ tó bá Jésù Kristì pàdé ẹnìkankan ti wá láti jà yín lólè sátánì ni ẹnìkan ti wá kẹ́ ẹ tiẹ̀ tó gbọ́ ẹ̀yìn rere ọ̀pọ̀lọpọ̀ yín bẹ ti ń gbọ́ mi níyìí ẹlòmínú yín 50 ọdún ló ti dà láàrin ọdún yìí ẹlòmíràn ọmọ 20 ọdún ló ti dà ẹlòmíràn ó ti dọmọ 100 ọdún ṣùgbọ́n ní gbogbo 100 ọdún tó ti gbénu ayé o ò tí ì bá Jésù pàdé bó ti yẹ kó o bá Jésù pàdé o ò tí ì di àtúnbí o ò tí ì ní ìgboyà ìsọdọmọ o ò tí ì lè fọwọ́ sọ̀yà pé èmi yìí gan ti Jésù ní mí o ò lè fọwọ́ sọ̀yà bó ti ń lọ sílé aláwo lọ ń lọ sílé aláàfáà bí àwọn èèyàn ṣe ń purọ́ ọ̀tàn ọdẹ lè ti ọ̀dẹ kó sùn oríṣiríṣi àlálọ̀ ńlá Jésù sọ wípé àwọn tó ti wá síwájú mi tó ṣe pàtàkì ni mo fẹ́ kẹ gbọ́ nìyẹn gbogbo àwa tá a wà nínú ayé lónìí olè sátánì ó ti kọ́kọ́ síwájú wá ná láti wá jà wá lólè láti wá jà wá lólè agbára ọlọ́run láti wá jà wá lólè orí ọ̀fẹ́ láti wá jà wá lólè ìgbàlà gbogbo ète tí ọlọ́run ní fún wa sátánì ó ti rápálá wá láti wá sọ ìbànújẹ́ àmì láti wá sọ ayọ̀ wa di ìbànújẹ́ ṣùgbọ́n kí ni Jésù Kristì sọ mo fẹ́ kẹ́ ẹ kíyèsí ọ̀rọ̀ yìí kí a tó tẹ̀síwájú Jésù sọ wípé ó lè kì í wá ṣe nǹkan tí mò ń sọ báyìí ó lè kì í wá bí kò ṣe láti jalè láti pa àti láti parun tá a bá ń sọ̀rọ̀ sátánì nínú ayé kò sí tí sátánì wá ṣe nínú ayé ju láti jalè lọ láti pa àti láti parun sátánì kò ní iṣẹ́ míì tó ń ṣe bí sátánì bá wọ ọ wálé ó lè máa rẹ́rìn-ín ó lè máa bọ́ ọ tàwádà ṣùgbọ́n nkankan ló wà lọ́kàn rẹ̀ tó fẹ́ ṣe ó fẹ́ jà ọ lólè ni ó fẹ́ pa ó sì fẹ́ parun ni sátánì kì í fẹ́ nìkẹ́ni sọ̀rẹ́ àwọn tí wọ́n tiẹ̀ léṣù gan làwọn ń sìn èṣù ọba wọn sọ̀rẹ́ àwọn tí wọ́n tiẹ̀ láwọn àwọn mọ ojú èṣù dáadáa sọ́jẹ́ pé ìrántí èṣù ni wọ́n ń ṣe ìyẹn lọ wo ìgbé ayé wọn ìwọ lọ wo ìdílé wọn àwọn gan-an wọn ò gbádùn ọ̀pọ̀lọpọ̀ sọ́jẹ́ pé wọ́n ń pègèdè àwọn èèyàn ń sátọ̀ wọn bàbá ẹran lọ́wọ́ tẹ́ ẹ bá wo ìgbé ayé tiwọn náà kò ní láárí torí pé sátánì kò ní iṣẹ́ kankan tó mọ̀ ọ́n ṣe ju pé kọjá èèyàn ló lè lọ sátánì kì í ṣọ̀rẹ́ ẹnikẹ́ni rárá bó o bá sin sátánì lọ́gbọ̀n ọdún ìjọ tí ọba rìtáyà rẹ yóò sì jà ọ lólè náà ni yóò sì bá tiẹ jẹ náà ni gbogbo ẹyin tẹ ń gbọ mi lónìí tẹ ẹ sì fàyè yín fún Jésù ṣé èṣù lọ fẹ sìn èṣù lọ fẹ bá rìn èṣù lọ fẹ bá dòwò pọ èṣù yìí bíbélì sọ pé ó lè ni ó lè kì í sì wá bí kò ṣe láti jalè láti pa àti láti parun ó lè kì í wá bí kò ṣe láti jalè láti pa àti láti parun kò sí nǹkan tẹ́nikẹ́ni nínú wa tẹ́ ẹ lè rí gbà lọ́wọ́ sátánì ẹnikẹ́ni tí ọba sì sí nínú Jésù ọwọ́ èṣù lọ́wà ẹnikẹ́ni tí ọba tí ìrígbàlà tó ọ̀fara rẹ pamọ́ sínú orí ọ̀fẹ́ tó wà nínú Jésù Kristì mo fẹ́ sọ fún ọ lónìí ìgbé ayé rẹ kò lólùṣọ́ ìgbé ayé rẹ gẹrẹwu lọ́wà oríṣiríṣi ihò ni sátánì ń gbẹ́ láti wọ́nà láti rápálá wọnú ìgbé ayé rẹ àfi tó ọba sátọ Jésù nìkan
ati ti Jesu Kristi ba do lusu aguta aye re igba yen ni o to le ni lo to le lala ati igba yen lo to le ni reti oro Olorun so pe o le ki wa o bi ko se lati jale lati pa ati lati parun ki wa ni oro Olorun so Jesu ni emi wa eti haleluya emi wa ki won le ni iye ani ki won le ni lopo lopo iti kan ti Jesu Kristi to fi wa sinu aye oni pe ki iwo to n gbo mi lodi ko le ni iye ko le ni iye ani pekun ko ti le ni lopo lopo ko le ni alaafia ko le ni ayo ko le ni ifokanbalẹ ko le ni igboya niwaju Olorun ki iwo pelu ko le jogun Olorun idi ni ti Jesu wa ko ti le ni iye yi lopo lopo ki te pe kokan ma dagban ko ma manage lasan ni e ko ni ti Olorun ife ti ife Olorun ti Olorun ni to fi ran Jesu Kristi sinu aye wa ni pe ki o le fun wa ni iye iye ni pekun ko le fun wa ni iye iye ti o wa ninu Jesu Kristi iye ti se imole aye iye ti se a ori ofe aye iye ti se alaafia fun gbogbo awon ti o gba ibi ni ti Jesu Kristi ti wa oro Olorun wa so fun wa pe o le ni gbogbo awon to ti wa boya ko to gbo iwasi loni awon eyan ti tan oje awon eyan ti fi tira won ti fan tan oje boya o ti ti lo le aladua orisirisi adua ni alawon gba fun orisirisi abela lo ntan o le won kan fe ba ti eje ni opolopo yin te ti lo le adua na be te ba Jesu Kristi pade ke ri Jesu ti si omo Olorun ninu aye yin ke di atun bi opolopo ogba lawon te ro pe won le ran yin lowo yan ti tu idile yin elomi wa bo tin gbo mi nisin e bibi ti yawo re ti so pun lo sabi abo ni ati gba yawo mo lowo o le ni satani o ko ti satani fi nse ti oba to oba ti wa ninu Jesu Kristi ko gba Jesu Kristi gbo ko ko ese sile ko je ki Jesu Kristi ki o ti olusu agutan fun igbe aye re satani yo ja o lole ni yo ja o lole agbara yọja ololi ori ofe yọja ololi anu yọja ololi emi mina yọja ololi gbogbo nkan ti Olorun ni lati gbe fun o ije ki a wa wo bawo ni ati le mo eni ti se olusu agutan wa e pada ti ori kewa tanka ese ikini ati ese ikeji oni looto ni mo wi fun yin eni ti ko ba gba enu ona wo enu agbo agutan sugbon ti o ba gba ibomiran gun oke ohun naa ni ole ati olosa sugbon eni ti o ba bati enu ona wole ohun ni olusu awon agutan eni ti o ba bati enu ona wole ohun olusu awon agutan e je ki a kiyesi gbolohun yi tori ibi ta ti fe pari eko yi la n de yi loni oro Olorun so pe to ba je ti satani ni ko ti eni toro aye lowo re to ba je ti satani ni tulasi ni o fi bati eje tulasi ni o fi gbe aisan sinu aye re tulasi ni o fi ti idile re ka to ba je ti satani ni to ba je ti satani ni ko ti eni bi o lere to ba ti ri alafo kan yo ba aye re je ni sugbon olusu agutan wa ti se Jesu Kristi oni sugbon eni ti o ba bati enu ona wole oni olusu awon agutan idi niyan ti opolopo eniyan nu aye loni to da bi eni pe won ma ituma beyan se ba Olorun ri Jesu Kristi ki se ole ko le wonu aye re ni tulasi ko le wonu aye re pelu ko jalekun be ko egbon ti oro Olorun so fun wa mo fe ke si beli yin si iwe ifihan ori iketa bayen ni olusu agutan rere bo se ma wole niyan to ba silekun fun ko ni wole aye re to ba fi pelepele pe bo se ngbo mi ni akoko yi ko kunle pe Jesu omo Olorun mo fe ko do olusu agutan mi ko ni mo ni tulasi kò lè mọ ní túláàsì o ẹgbọn tí ọrọ Olorun sọ ìwé ìfihàn orí ìkẹta ẹsẹ ogun oníkíyèsí mo dúró ní ẹnu ọ̀nà ní ẹnu ilẹ̀kùn mo sì ń kàkùn bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣílẹ̀kùn èmi ó sì wọlé tọ̀ ọ́ wá èmi ó sì máa bá jẹun àti ohun pẹ̀lú mi bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi kíyèsí mo dúró ní ẹnu ilẹ̀kùn mo sì ń kàkùn bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó bá sì sílẹ̀kùn èmi ó sì wọlé tọ̀ ọ́ wá èmi ó sì máa bá jẹun àti ohun pẹ̀lú mi ẹnikẹ́ni tó bá gbóhùn mi ni ẹnikẹ́ni tó bá ilé sílẹ̀kùn ọkàn rẹ̀ ni bíbélì sọ pé
ṣùgbọ́n ẹni tí ó bá bá ti ẹnu ọ̀nà wọlé òun ni olùṣọ́ àwọn àgùntàn bó ṣe ń gbọ́ mi ní wákàtí yìí ó lè jẹ́ pé Jésù Kristì ó fẹ́ pa ọmọ Jésù Kristì ó fẹ́ di olùṣọ́ rẹ Jésù Kristì ó fẹ́ mójútó ìgbé ayé rẹ Jésù Kristì ó fẹ́ tún ti ẹ ṣe Jésù Kristì ó fẹ́ gbà ọ́ là Jésù Kristì ó fẹ́ fà ọ́ sínú agbo níbi tó ò ti lè sọnù ibi tí sàtánì ò ti lè fòrò ẹ̀mí rẹ mọ́ níbi tí ẹ̀ṣẹ̀ ayé èṣù tí ọwọ́ wọn ò ti lè tú ọ mọ́ ṣùgbọ́n àfitọ́ ọba sílẹ̀kùn ọkàn rẹ Jésù sọ pé kí esi èmi dúró ní ẹnu ìlẹ̀kùn èmi dúró lẹ́nu ọ̀nà mo sì ń ka ìlẹ̀kùn bí ẹnikẹ́ni bá gbóhùn mi bóyá bó ṣe ń gbóhùn mi ní wákàtí yìí Jésù ọmọ Ọlọ́run ó ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí ọlọ́kàn ó ń ké sí ọ pé arákùnrin sílẹ̀kùn ayé rẹ fún mi jẹ́ kí n tẹ̀sẹ̀ bọ́ bóyá ìwọ arábìnrin tó ń bọ́ mi níbẹ̀ yẹn ilé ọkọ rẹ ó ti dojúrú iṣẹ́ ọwọ́ rẹ ó ti bàjẹ́ òwò ayé rẹ ó ti sọ́ọ̀tì mọ́ ọ lọ́wọ́ tọ ọba ilé sílẹ̀kùn ọkàn rẹ ní wákàtí yìí pé Jésù ọmọ Ọlọ́run ó tiẹ̀ ti sú mi mo fẹ́ kọ́ gbà mí là mo fẹ́ kọ́ sọ mí dọ́mọ rẹ wá di olùṣọ́ àgùntàn ayé mi Jésù yóò ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n tọ ọba gbóhùn mi lónìí tọ ọkọ̀ tí ikú tọ́ sọ pé kí ni wọ́n ń sọ kí ni wọ́n wí a jẹ́ pé o tilẹ̀kùn mọ́ Jésù nìyẹn a jẹ́ pé o tilẹ̀kùn mọ́ orí ọ̀fẹ́ nù a jẹ́ pé o tilẹ̀kùn ọkàn rẹ máa gbára Ọlọ́run nìyẹn a jẹ́ pé o ti pinnu pé kí sátánì kọ́ ba ayé rẹ jẹ́ bó ti wù kọ́ fẹ́ bàjẹ́ ṣùgbọ́n mo pè ọ́ ní wákàtí Jésù ń dúró lẹ́nu ìlẹ̀kùn ó ń kànkùn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ó sì ń kanlẹ̀kùn kò sírú ẹ̀sìn tó lè máa sìn Jésù ń kanlẹ̀kùn sílẹ̀kùn ọkàn rẹ báyìí kúnlẹ̀ àdúrà báyìí sọ fún Jésù pé Jésù ọmọ Ọlọ́run mo sílẹ̀kùn ọkàn mi fọ́ wa wọlé wa yóò ní òun ó sì wọlé òun ó sì bá ọ jẹun ẹ jẹ́ ká gbàdúrà bàbá wa àti Ọlọ́run wa ìgbẹ́ gbogbo àwọn tí a gbóhùn rẹ ní wákàtí yìí tí a ń sílẹ̀kùn ayé wọn tí a ń sílẹ̀kùn ọkàn wọn torí ìwé èsòlè ó lè jálẹ̀kùn wọlé àwọn tó bá sílẹ̀kùn náà lọ wá lọ ni wàá wọlé ayé wọn ni wàá tún tí wọ́n ṣe ni wàá gbà wọ́n là gbogbo àwọn tí wọ́n ń sílẹ̀kùn olúwa lórúkọ Jésù tẹsẹ̀ wọnú ayé wọn ní orúkọ Jésù wàá wọnú ayé wọn wá gba ọkàn wọn là dárí ẹ̀ṣẹ̀ wọn dì wọ́n tú wọn sílẹ̀ kúrò ní gbogbo agbára tó dè wọ́n gbogbo ọgbọ́n tí sátánì ti tanú ayé wọn lórúkọ Jésù Kristì wàá dá wọn nídè adúpẹ́ pé ìwọ ti gbọ́ wa àwọn tí èṣù tó ti dè mọ́lẹ̀ pẹ̀lú àìsàn pẹ̀lú àìrídìí jókòó lórúkọ Jésù Kristì bí wọ́n ṣe sílẹ̀kùn ayé wọn fún ọ wàá tún ti wọn ṣe wàá gbà wọ́n là wàá dá wọn nídè olúwa àwa dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristì olúwa wa àmì. Ọ̀rọ̀ Ọlọ́run ló gbọ́ lónìí yìí sátánì ni olè àti ọlọ́ṣà òun kì í gbàyè lọ́wọ́ ẹnikẹ́ni tí ó tóra pálàwọnú ayé ẹni bẹ́ẹ̀ sátánì wá láti jà ọ lólè láti pa ọ àti láti pa ọ run ṣùgbọ́n Jésù wá láti fún ọ ní ìyè lọ́pọ̀lọpọ̀ bóyá sátánì tilẹ̀ ti rá pálàwọ inú ayé rẹ ó sì ti jà ọ lólè ó ti jí àlàáfíà rẹ gbé lọ ó sì ti gbé àgbàna lé ọ lọ́wọ́ Jésù ni ilẹ̀kùn sí ìdáǹdè rẹ kò sí ọ̀nà mìíràn mọ́ òun ni ó lè gbà ọ́ òun ni olùṣọ́ àgùntàn rere òun ni ó lè pa ọ́ mọ́ tí sátánì ò fi lè ráyè jà ọ́ lólè sani olùṣọ́ àgùntàn tiẹ̀ ṣé ẹlẹ́bọ lóògùn ni tàbí òrìṣà Jésù nìkan ni ó lè gbà ọ́ gba Jésù láyè láti jẹ́ olùṣọ́ rẹ kí o sílẹ̀kùn ọkàn rẹ fún un sátánì ò tún ráyè láyè rẹ mọ́ má ṣe sí ọkàn rẹ le nítorí òní ni ọjọ́ ìgbàlà. Ẹ má gbàgbé ètò ìpàgọ́ wa Ministers Leadership Retreat tí yóò wáyé láti ọjọ́ 15 títí di ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí fún ẹ̀kọ́ bíbélì wa nípa ìfìwé ránṣẹ́ ẹ kọ̀wé sí Afúrúgbìn PO Box 971 Gboko Benue State lẹ́ẹ̀kan sí Afúrúgbìn PO Box 971 Gboko Benue State ẹ pàdé wa lórí ètò yìí ní ọjọ́ ìsinmi tí ń bọ̀ lágbára Ọlọ́run kí Ọlọ́run kí ó bùkún ọkàn yín àmì. Yeah.
Oh.